tí ọ̀gbọ́n iṣẹ́ bọ ètò ìdìbò wọ́n láwọn ò dìbò mọ́ wọ́n ní bí wọ́n wí ogún kí wọ́n fọ ọgbọ̀n wọ́n láwọn tí wọ́n lóṣèlú ṣèjọba wọ́n ní ẹtìmẹ̀ tí wọ́n yàn sí inú ọ̀rọ̀ wọn gbà àwọn òtún sọ wọ́n ní wọ́n pé ebi ní ẹ̀fẹ́ sọ gbogbo ẹgbẹ́ òṣèlú gbogbo Nàìjíríà dẹ́lẹ́gbẹ́ òṣèlú kan yìí pé àwọn òdìbò mọ́ ò jẹ́ kálukú ọmọ dì í apáàtì yẹn ti wà láti ìgbà MKO Abiola ìgbà tó yá ńgbà Buhari wọ́n pọ̀ díẹ̀ sí ọwọ́ àdìpọ̀ ọmọ Nàìjíríà ò fẹ́ tẹ̀lẹ́gbẹ́ òṣèlú mọ́ wọ́n ń tẹ̀lé ọmọnìyàn nínú àwọn tó bá jáde controversy tún wá bẹ̀rẹ̀ pé ókè o ẹgbẹ́ òṣèlú lọ́kọ̀ tí ọ̀gbọ́mọlúàbí kalẹ̀ mọ́ yìí tó jẹ́ pé ẹni ọba rówó ra fọ́ọ̀mù tó rówó bribe tó rówó bá ìwé rẹ̀ ní primary òun ní tún ní ọ̀gbẹ́ kalẹ̀ táwọn bá ìdìbò fún èṣù mẹ́ta lélẹ̀ mú kan bẹ́ẹ̀ àwọn òsì ní mẹ́sùn kankan àwọn yà wá nílé àwọn ni wọ́n ní àwọn aṣojúṣòfin bá ti òfin kan bọ́ọ̀ta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé yóò di ọ̀ranyàn fún gbogbo ọmọ Nàìjíríà láti máa dìbò bófin bẹ́ẹ̀ wọlé ẹni tí ó bá ti dìbò Nàìjíríà ó ti dọ̀daràn o inú kọ́lẹ̀ ẹ̀wọ̀n àbí kọ́ san 100,000 naira àwọn wádìí ẹ̀ bí ọba wa àwọn ò gbé jáde mo wá ní ká fojú wò tí ọmọ Nàìjíríà bá láwọn ò dìbò ẹ̀ tó wà nù létí ó dìbò ó ń dìbò lọ́wọ́ ni ẹ̀ tó jáde tó lọ dìbò òun náà ń dìbò ni ṣé kìí ṣe pé kọ́mọ Nàìjíríà wọ ọmọlúàbí kí wọ́n jáde wọ́n lọ dìbò fọmọlúàbí láti lékùn dàrú alákatakítí ọ̀bàyé jẹ́ tó bá wà ńbẹ̀ láti lè kú o àbí tó bá ṣẹ̀ṣẹ̀ jáde tó fẹ́ wọlé láti má jẹ́ ó wọlé ṣé kìí ṣe pé yẹn ló pé wa ni àbí ká jókòó ńlé pé kí wọ́n mọ ṣé bí wọ́n ṣe kí wọ́n padà wọlé tán kó padà jẹ́ pé àwọn alápadà wọn jìyà rẹ̀ tá a bá fojú wò fún yìí ó pé wa ni àbí ò pé wa torí tó fi yìí bá wọlé àwọn tí ọmọ dìbò wọ́n mọ̀ pọ̀ sí ọ̀rọ̀ aráàlú àti ibi táráàlú fẹ́ lọ yóò sì mọ farahàn nínú ìbò tá a bá wò báwọn pé òfin dá báwọn sáà tún wá ní fojú wò pé kí ló dé tí àwọn olóṣèlú wa fẹ́ sọ ẹni tí ó bá dìbò dọ̀daràn nígbà tí àwọn kọ̀ táwọn ò ṣe ojúṣe wọn fún àwọn tó yẹ kó dìbò ṣùgbọ́n tán tó fẹ́ fi agídí mú wa ká máa dìbò ká dọ̀daràn ẹ já kọ́kọ́ fojú yẹn wò káfi kí n káàbọ̀ sórí ètò Sókàn wá láàárọ̀ yìí kọ́mìrè Fẹ́ńbalọ́lá Ọbaàgùn ó kọ́ yín ní ẹgbẹ́ wọlé ẹ fi gbé wa débẹ̀. mo kí gbogbo àwọn èèyàn wa pátápátá láti òkè òkun dé Nàìjíríà àti gbogbo ibi tá à ti ń gbọ́kàn nìyí a kó ojúmọ́ adẹ̀kú pàdé tèmi kọ́mìrè Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn lórúkọ mi. mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa láàárọ̀ yìí Ṣẹ́gun Ògúngbàyí ló kọ́ tèmi. civic responsibility wa ò ní ìbò dídì. ẹ pé Yorùbá rẹ̀. ojúṣe wa nínú òfin tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ní káàdì ìdánimọ̀. ẹ̀tọ́ táwa náà jẹ́ ìlú. yẹ pé òfin sọ pé ẹni tó bá ti pé 18 years and above ló lè dìbò. so gẹ́gẹ́ bí ẹni tó bá pé 18 years duty ẹ̀ ni or is an obligation on his part láti dìbò fún lu yìí fún ẹnikẹ́ni tí a bá ti mú sílẹ̀ pé a máa dìbò fún. téèyàn bá wá kọ̀ láti ṣe lábẹ́ òfin ó yẹ kí ìjìyà wà lóòótọ́ ó yẹ kí ìjìyà wà in the sense that wípé ẹni tó bá fail mo láìkí ọ̀rọ̀ kan tẹ́ sọ pé ẹni tó wà nílé tí ò lọ dìbò ó ń dìbò lọ́wọ́ náà ni is voting for failure he or she is voting for failure ẹni tó dẹ̀ jáde tó lọ dìbò náà dìbò ni ṣùgbọ́n kí ni reason tí voters apathy wa láwà gbéyẹ̀wò àgbéyẹ̀wò nítorí pé kò sẹ́ni tí wọ́n sọ fún pé tábà dẹ̀ dìbò fún lágbájá báyìí o ire báyìí ló máa tọ̀ wá tínú rí òní dùn láti lọ dìbò fún ẹni bẹ́ẹ̀ láti gba ire but most of the time àwọn tá à ń dìbò fún yẹn they are not giving us back the dividends of democracy. And these are expectations that when we give them vote input of support ni tẹ́ bá wo nǹkan tí David Distance sọ tẹ́ bá draw kíní rectangular kíní tó fi explain voting system àti political system environment ń bí environment long environment ló surround input of support máa wà input of need náà wà táwa bá fún yín ẹ̀yin náà dá padà fún wa now in that case àwa ń fún wọn níbò ṣùgbọ́n wọ́n fún wa ní the commensurate dividends tó yẹ ká gbà even tó pín bá tiẹ̀ wà tọ̀ tó bá tiẹ̀ rí fún wa so in that case tí wọ́n wá àwọn ilé ìtọ́ jókòó tó ń sọ pé National Assembly làwọn tí wọ́n dẹ̀ sọ fún wa wípé àwọn máa fòfin dé ẹnikẹ́ni tí ò bá dìbò wọ́n máa fine ẹ̀ tàbí kí wọ́n pé bíi punishment wọn àtọ́ máa fún ọ̀dọ̀ wọn gángan ni màá ti gbé tó bá ṣe pé àwọn bá jẹ́ ìríjú rere tán jẹ́ aṣojú rere fún wa irú òfin tán gbé jáde wọn bá ti ní nídìí láti ṣe àwọn bá aṣòfin báyìí ìpè kankan nù tàwọn o
tá a rán wá síbẹ̀ yẹn o láti wá represent wa if they fail you to give us the dividends of democracy ẹ̀wọ̀n báyìí ní kẹsàn-án wọn mọ́ ìyẹn làwọn bàbá ṣe wọ́n bá invite nǹkan tán sọ kó mọ̀ torí aráàlú níbí máa wá ní punishment máa wá. I have given you my vote, you are representing me in Abuja. The only thing tí mo rí tẹ gbé wá ni pé ẹ lo mọ́tò bàǹkùbàǹkù gbogbo àwọn nǹkan tó yẹ kẹsẹ̀ sí rí àbítẹ́ ti wá ẹ ṣe síbẹ̀ náà ẹ tó wá sọ pé you want to compare me to go and cast the same vote in what name in whose name kí ni ó jẹ́ èrè tí máa jẹ tàbí tí àdúgbò mi máa jẹ kò sí ẹ tún wá lọ gbé òfin jáde pé ẹni tí ò bá tún wá dìbò wọ́n fẹ́ enslave wa ni we already been enslaved already but wọ́n tún fẹ́ fún wa ní another punishment mi àwọn bàbá yí padà ipe nínú àwọn o ẹ jẹ́ káwọn kọ́lẹ̀ lónìí ẹnikẹ́ni tá bá ti complain ní constituency rẹ̀ pé àwọn nǹkan tó àná la gbọ́ 1.3 billion bó ti ṣe pé ẹni ẹ̀ ṣe mistake nínú nǹkan tó sọ ẹni tó bá ti fail láti render service tí a fún tí ò render rẹ̀ nínú àwọn tá a bá lọ tán lọ represent wa o ìyà báyìí ló tọ́ sí wọn táwọn bá lè ṣerú òfin yẹn ìyẹn làbá pàtó eléyìí tán ṣe yìí òfin èṣù ni. òfin èṣù ni honourable speaker ẹ gbà bí ìwọlé torí mo rí bí ẹ really mean ni wọn ni ṣùgbọ́n ẹ gbà bí ìwọlé sà àwọn tí wọ́n ṣe òfin káwọn èèyàn máa dìbò lọ́ràn yẹn ṣé wọ́n ti ṣòfin báwọn èèyàn ó ṣe rí káàdì ìdìbò gbà ní rọrùn torí wàhálà tí àwọn èèyàn máa kojú bí wọ́n bá gba káàdì ìdìbò àwọn olóṣèlú ọ̀ àìjáàkẹ́ wọn ní jẹ́ kí ẹni tọkàn fẹ́ wá rẹ́gísítà jẹ́ wọn ní jórí rẹ́gísítà tí wọ́n bá tún rẹ́gísítà tán kán tó rí káàdì gbà ogun náà tún ni ṣé wọ́n ti bá wa wo bẹ̀yẹn náà kẹ́ wá bá mi mẹ́nu bà ọ̀rọ̀ ọ̀hún. Cherry, tá a bá fẹ́ solve problem a máa solve it holistically ni. In US 60% only àwọn they vote àwọn close to 60% around 60% of only àwọn tí wọ́n ní wọ́n dìbò not everybody. 60% of the population. Now tẹ́ bá wo house even national assembly tàbá ni wọ́n fẹ́ dìbò wọ́n lè ní àwọn kan wọ́n ní abstain wọ́n abstain wọ́n láwọn kan báyìí ló dìbò àwọn yẹn báyìí dìbò àwọn kan abstain ìyẹn nípa àwọn yẹn wà decided wọ́n dìbò kò sẹ́ni tán parí nu wọn o kò sẹ́ni tán mú dandan nu wọn bó ti jẹ́ pé péréte ni wọ́n kò sẹ́ni tán rán lọ ẹ̀wọ̀n nu wọn kò sẹ́ni tán rán lọ ẹ̀wọ̀n nu wọn rárá so abstinence is your own volition ni now constitution sọ pé ẹni tó bá ti pé 18 years ó lẹ́tọ̀ọ́ láti lè. ẹ bá ń gbé máìkì pásítọ̀ sókè dáadáa ṣé ẹ̀yin ò gbọ́ pé ò dé. wọ́n ní ó lẹ́tọ̀ọ́ láti lè dìbò wọ́n sọ pé ó pa dandan fún un kó dìbò constitution sọ bẹ́ẹ̀ the constitution did not say it is compulsory for nǹkan tó ń pẹ́ he has a right it's the right of anybody of this state to vote are you getting what I'm saying now if it is a right it is not under compulsion kò ṣe pé we are in a draconian state or in a dictatorial situation authoritarian situation whereby everything is ẹ mọ̀ ṣá wọn lẹ́wọ̀n ni ẹ mọ̀ rán wọn lẹ́wọ̀n ni now let's begin from àwọn tó wà bẹ́ẹ̀ gangan ọ̀nà wo làwọn gangan fi rí bòtì wọn ní ṣé process yẹn ṣó right táwọn gan fi ní bòtì wọn ní ọ̀pọ̀lọpọ̀ tó bá sọ pé ẹni tí bò ẹ̀ bá lé tàbí tó bá jíbò tàbí tó bá ọ̀pọ̀lọpọ̀ cases ló wà ní court pé wọ́n rán wọn lẹ́wọ̀n ní straight away kò sí pé ó yá gbogbo àwọn tó mú tán ni wọ́n dìbò tàbí tó yọ tàbí tó ti wà ní pòrì tàbí tó ní ìbò wọn ò pé tàbí tí kóòtù sọ wọn fìyà kankan jí wọn lọ náà ni ó lè jẹ́ pé jíbò ló fi débẹ̀ ó lè jẹ́ pé jàpòtí ló fi débẹ̀ ó lè jẹ́ pé jà ló fi débẹ̀ ó lè jẹ́ pé wọ́n ṣi ìbò kà fún ló fi débẹ̀ kò sí jìyà kankan fún gbogbo àwọn yẹn o there is a lot of people tó wà ní gọ́ọ̀mẹ̀ntì sọ pé they are not supposed to be there wọ́n àtọ́lẹ́ni tó yẹ kó wà bẹ́ẹ̀ nítorí pé ọ̀nà tán gbàdé bẹ́ẹ̀ for example now let me give you an example for example the senate president kò contest now he was vying for the presidency ọ̀tọ̀lẹ́ni tó wọlé ní senatorial district wọn. tí mo sọ ní pẹ́lú mi tí ò wọlé primary. tí ò wọlé primary tẹ́lẹ̀ pé adẹ̀rí àrùkù ṣàǹkà ọgbẹ́ dẹ́tò and it became what it is today. ó wọ́n ṣe wá wọlé gbà àwọn ò contest. agbára ni ṣé ìjìyà wà fúru agbára bẹ́ẹ̀. because ìbò àwọn kan ló gbé nìkan wọlé ní senatorial kìíní yẹn tó fi jẹ́ pé gbogbo ẹ̀ wọ́n dàrú. ẹ tí wọ́n sì fẹ́ nìyẹn. ẹ tí wọ́n fẹ́ nìyẹn. ìwọ tí wọ́n fẹ́ tí wọ́n dìbò fún sì ṣèjọba lọ. so what are we saying. lẹ́yìn pọ̀ kọ́kọ́ di senator tí ọ̀tọ̀ náà o tún wá di senate president. Are you getting it? I'm not getting it, sir. You cannot put something it's on too much on me. You can't put something on nothing. And you must come to equity, must come with clear hands. So èèyàn mélòó ló ní clear hands fún àwọn tí wọ́n ń ṣòfin pé gbogbo ọmọ Nàìjíríà tí ó bá ti dìbò ẹ fún ẹ. Now let me say this. What is the confidence we have nínú umpire
àwọn tó ń dìbò fún wa tó ń ṣètò. tá à ń dìbò fún àwọn kòkè àwọn tó ń ṣètò ìdìbò. àwọn tó ń ṣètò ìdìbò what is the confidence you have? Let's start from the grassroots. kí ni confidence ta nínú state electoral commission. tó jẹ́ pé wọ́n ti kọ́lẹ̀. election ni àbí selection. election àbí selection. wọ́n ti kọ́lẹ̀ already. wọ́n ti mọ nǹkan fẹ́ already whether you come out or you don't come out. ẹni tí ó bọ̀ bẹ́ẹ̀ ni ó bọ̀ bẹ́ẹ̀. then what is the significance of me kí wọ́n á jáde lọ dìbò nígbà pé bò mí ò ní count. The first thing that kọ́kọ́ ṣe fún Nàìjíríà ni pé you make our vote to count. tí vote yẹn bá ti lè count mo mọ̀ pé tí n bá dìbò wípé vote mi ò count people will come out to vote there is voter party. That's number one. Number two, the umpire how trustworthy are they? bó láti trust wọn pé àwọn eléyìí tó yẹ pé wọn ní gbàbọ̀dé fún wa. Number three, the sake of politicians gangan báwo la ti máa rò pé ìbò tá a bá dì kò ṣe pé àgbọ̀gbẹ́ bọ̀ ń bẹ̀ tàbí tó jẹ́ pé ìbò tí wọ́n lọ́ọ́ dìtẹ́ nìkan pọ́sílẹ̀ gbọ́dọ̀ lọ́ọ́ dìbò kò ṣe pé bóyá wọ́n wà coerced wọ́n wà forced. You can't force me to do anything. You cannot coerce me to do anything. You cannot use poverty to coerce me. Gbogbo àwọn voters wa poverty là ń lò láti coerce wọn à ń lo poverty láti intimidate wọn láti dìbò. Nígbà tẹ bá dọ́dọ̀ mi tẹ á fún mi fọ́fọ́fọ́ rẹ̀ tẹ gbé ráìsì fún wọn tẹ sọ pé gbọ́dọ̀ dìbò fún wa ní o tẹ bá ti dìbò tán 2,000 10,000 ló búrẹ́dì. You are forcing us, you are coercing us, you are intimidating us. We are under compulsion, we are under duress to do it because ẹ ti ní instrument láti lò fún wa láti the instrument of poverty. Àwọn olófin wá síbẹ̀ mélòó ni wọn ló ti ṣẹ̀wọ̀n mélòó ni wọn ti bẹ́ lórí bẹ́ẹ̀. Nínú àwọn tó fi wọ́n sí the present state where we are now tẹwálé fẹ́ force wa láti remind. I know it's our right láti dìbò. Right ni. It's a right. Obligation. It's an obligation. Are you getting what I'm saying now? It's our right, it's our obligation as a citizen láti dìbò. But at the same time we have a right to choose not to. Because I can abstain if I'm not satisfied with ẹgbẹ́ candidate márùn lẹ̀ inú àwọn márùn they are not my choice. So you can't force me to vote for somebody that is not my choice. Gbìyànjú lórí bẹ́ẹ̀ ṣe convince wa wípé ìbò wa ó máa wà káàtó. àti pé àwọn tó kọ́ lẹ̀ ṣáwọn tó tẹ́ mi lọ́rùn tí àwọn tẹ́ mi lọ́rùn báwo mo ti fẹ́ dìbò fẹ́ tí ò tẹ́ mi lọ́rùn. What are these people talking about? Do they really understand? I mean, do they really understand what the condition is? ẹ ti fẹ́ pásítọ̀ máa bínú. No, ẹgbẹ́ kòmbótò bíi ẹgbẹ́ kàríkátà bíi ẹgbẹ́ gbòmùtú bíi ọ̀nà àmẹ́tẹ̀ẹ̀ta ẹgbẹ́ yẹn kò sí kankan tó wù mí. òkú èèyàn náà dá. gbogbo wọn la ti rí pé àti máa ṣe bọ wọn ọ̀dà. kò dẹ̀ sí independent candidature. Because ẹ̀yin tẹ́ ṣerú òfin yìí ẹ ti kọ́kọ́ sófin independent candidature ibi tá à ń lọ nìyẹn. ipe tí àwọn eléyìí ọba tẹ́yìn lọ́rùn náà pátì yìí o. tó bá wù ẹ mú fúnra yín. ẹ mú fúnra yín o. ẹ ṣàgbọ́dọ̀ dìbò ní ẹ mú yẹn o. We don't have options and you want to force us on the options you are giving us. Kí ló dé tẹ́ fẹ́ ní wa lára kí ló tẹ́ fẹ́ dààmú orí wa kí ló tẹ́ yí wa lórí. You are giving us bad options and you are telling us you have to take the options. ìbò tá a ti dì sẹ́yìn ò count. So as much as it's our right. ọ̀tọ̀ lẹ́ta àdìbò fún ọ̀tọ̀ lẹ́ni ẹ kéde. Man, as much as we are right wa ni gbé láti dìbò as much as a good citizen we have to. But as the system itself kí ló fún option ló fún wa torí Ọlọ́run ẹ fọ́ọ̀sì mi gbọ́dọ̀ jẹun nínú oúnjẹ àkọ́kọ́ ẹ̀kọ́ gò bẹ́ẹ̀ oúnjẹ kejì ìṣólẹ́kọ́nù ẹ̀ oúnjẹ kẹta gàrí ẹ̀ àkúta lẹ́kọ́nù ẹ̀ ẹ wá ni mo gbọ́dọ̀ jẹ kánú àwọn oúnjẹ yìí ó bẹ́ẹ̀ tà kí kébi ó pa mí ju kí n tẹ̀sọ̀ tí ó pa mí lọ. So that is the problem we are having in a country that does not consider citizens' feelings. Even òfin gan ṣó pé wọn consider citizens' feelings. We don't consider citizens' feelings. We don't. What we only consider is which way forward for us to have our way. Because party mẹ́ta ló wà lẹ ẹ̀dẹ̀ fún àyè lẹ́yìn mẹ́ta tẹ bá gbé wúrẹ́ lẹ̀ bíi tẹ gbá gùtà bíi tẹ gbé jàpá síbi. àgùntàn tó jọ kókò. kó tó jọ kókò tẹ gbé síbi ẹ gbé jàpá bẹ́ẹ̀ ẹ wá ní mú kanu mẹ́tẹ̀ẹ̀ta. rárá ajá. ebi sì rẹ ìgalà mò ń fẹ́. ẹ mọ̀ gbọ́ ajá ìkookò ológìnní ẹni ká dìbò fún kanú wọn iṣẹ́ wo wọ́n mọ̀ ṣe tí wọ́n bá wọlé tán iṣẹ́ wo ẹ̀yin tá a fẹ́ yàn yìí o iṣẹ́ wo ni o afẹ́kọ́ ọmọ bá wa sọ ẹran wa. ẹ̀sọ́ ọkọ̀ sọ̀tọ̀ ló gbóná. yes kàn mọ̀ bá wa sọ. ọ̀nà yóò bísí afẹ́kọ́ ọmọ bá wa sọ ẹran wa ẹ wá ní ká ìdìbò fún kanú mẹ́tẹ̀ẹ̀ta yìí ajá ìkookò ológbò àwọn aráàlú wa wò pé ṣé bẹ́ẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ wọ́n sọ. àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó ti fẹ́ tìlú àdó ara wọn ni wọ́n fọwọ́sowọ́pọ̀ ni torí they belong to the carnivorous animal. You see when you see carnivorous mentality devour
nǹkan máa devour is what is going to be in their brain. How can we devour? How can we cannibalize? You understand? How can we predate? Predators burúkú. And when you see predators olórí lọ. Kí ló ń sún ọpọ́n ìrẹsì jọ̀lọ́ọ̀fù lọ sípele ìgbádùn tó ga? Ṣé tí wọ́n bá sè é pẹ̀lú kóró náà fún àdùn tó kà màmá yẹn ni? Tàbí tẹ́ bá jẹ́ pẹ̀lú ojúlówó sàláàdì Nàìjíríà, èso kábéèjì, kárọ̀tì, lẹ́tùsì, àtẹ̀wà oníkíndìnrín díẹ̀. Ó ní láti jẹ́ méjèèjì. Ṣé jollof rice rẹ pẹ̀lú àdùn kóró náà kí o wá jẹ́ pẹ̀lú ọ̀pọ̀ ẹ̀fọ́. Ó yá jẹ́ kí ọ̀pọ̀ oúnjẹ rẹ gbé pẹ́ẹ́lí. Lónìí, jẹun tó dáa. Mommy, I want to watch YouTube. Not my phone again. Every time YouTube. Oh, Mommy, I want to watch YouTube. You want to watch YouTube? Not with my phone. Go and watch TV. But there is no YouTube on our TV. That's before. With the new Airtel Smart Router, for just 25,000 naira, you can watch YouTube and more on any TV, even our own TV. Really? Yay! Thank you, Mommy. Oh, you're welcome. Turn any TV into a smart TV with the Airtel Smart Router and watch Nollywood movies, football, and lots more on YouTube with unlimited data for 30 days. Airtel, a reason to imagine. gbogbo ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù karùn-ún làyájọ́ ọjọ́ ẹ̀yin ògo wẹrẹ ó tún yá o. bàbá ọmọ kéékèèké tún ti ṣetán láti tẹ̀yìn sí rẹpẹtẹ lọ́dún yìí ní Bauer Store tó wà lókè àrẹ nílẹ̀ Ìbàdàn. nílàlà ó ti lò ibẹ̀ náà lakutuku ó ti hù. ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ń béèrè pé bàbá àwọn ọmọ kéékèèké ti gba China lọ. bó ni ó ti ṣàjọ̀dún àwọn ọmọ kéékèèké? èmi kẹ̀ mo ti dé padà láti wá ṣàjọ̀dún ẹ̀yin ọmọ mi. ẹ jẹ́ a jọ pàdé ní Bauer Store on the 27th of this month. ìnílàlà olùtakutuku òwú ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré orí ìtàgé àtàwọn olórin àwọn adẹ́rìn-pòṣónú lónìrànràn ń bọ̀ ń bẹ̀. ẹ pàdé skélébé pélébé àpèkẹ́ ìyàwó Oríyọmí àti Sàámú oníròyìn. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bọ̀ wá dá yín lára yá ń bẹ̀ lọ́jọ́ tá à ń wí. àjọ̀dún ọjọ́ àwọn èwe ní tọdún yìí ó tún lágbára pọ̀ tágídìgbò ṣètò pẹ̀lú 5,000 naira péré. ẹ wá má gbàgbé o iléeṣẹ́ rédíò àgídìgbò ṣe iléeṣẹ́ onítẹ́tẹ́ o. ọjọ́ náà ìlà fún yín ní ẹ̀bùn tá a ti ṣàdéhùn fún yín tó yẹ kẹ́ ẹ gbà ní December ní Children's Carnival. ìyẹn ẹ̀bùn tó kù tẹ́ ẹ̀ tí ì gbà fáwọn tọ́lọ̀ ń bá láwọn ni wọ́n ní gan. ìpàdé di ọjọ́ Children's Day ní Bauer Store ń bàdàn. lálà ó lù akutuku òhù ẹni ó nílé Ọlọ́run lọ́mọ̀ ẹni ó ní millions of naira Ọlọ́run ló mọ̀. gbogbo ẹ̀ ó di Bauer Store ní Ìbàdàn. 5,000 naira péré ìlówó Children's Day tẹ́ fi wọlé tẹ́ sì fi gbádùn ara yín. tí wọ́n bá wá níta ló ń pè yín láti wá ṣàjọ̀dún ọdún àwọn èwe lọ́dún yìí ní Bauer Store ẹ sọ fún wọn pé. Oriyomi òkìkí bàbá ọmọ kéékèèké. Oriyomi òkìkí bàbá ọmọ kéékèèké. Akidigbo 88.7 FM. ẹ káàbọ̀ sí ìkànnì tuntun níbi tó Oriyomi Hamzat ti ń gbẹnu sí máìkì pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níbi tó ní kálukú ti ń sọ ohun tó fojú rí àwọn ìrírí ńláńlá àti àwọn ọ̀rọ̀ tó ta kókó láwùjọ wa níbi tá a ti ń fi kùn lukùn tá a ti ń gbé àwọn ọ̀rọ̀ kan jáde àwọn ọ̀rọ̀ hẹ̀rìmọ̀. Oriyomi unfiltered rem àwọn ọ̀rọ̀ kan bẹ tẹ́tí rédíò ògbà gbogbo ẹ̀ ńlá àyè gbà ní Oriyomi unfiltered rem. àwọn àlejò kan wà tá a mú wá sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ
lọ́sọ̀ọ̀sẹ̀ tá à ń pa àwọn ọ̀rọ̀ kan mọ́ wọn lẹ́nu. ọ̀rọ̀ eléyìí tóbi ju afẹ́fẹ́ rédíò lọ ṣùgbọ́n kò tóbi ju ìkànnì Oriyomi Unfiltered Rem lọ. ẹ subscribe kẹ́ ẹ máa gbádùn ọ̀kan òjọ̀kan ètò wa. aago 9 lọ́jọ́ Thursday lẹ́ẹ̀mọ́ pàdé Oriyomi Hamzat lórí Oriyomi Unfiltered Rem láti máa gbádùn ọ̀kan òjọ̀kan ètò t'Oriyomi Hamzat ń ṣe ní gbogbo ọjọ́ Thursday. Oriyomi Unfiltered Rem lẹ́ẹ̀tì máa rí ọ̀kan òjọ̀kan àwọn ètò ìwò tó bá jọ bí irọ́. ẹ gbọ́ díẹ̀ nínú ohun tó ń ṣẹlẹ̀ ní Oriyomi Unfiltered Rem. mi ní fẹ́ kẹ́ sọ̀rọ̀ pọ̀ nípa ẹ̀ máa kàn wò pé bóyá nítorí pé ẹ ń kọrin àbí torí pé ẹ ń wà studio àbí torí pé ẹ wà into broadcasting ló jẹ́ kẹ́ ẹ pàdé. So it made me to now stay without having any relationship. Bí mo ṣe wá go into entertainment fully nìyẹn. So not having any relationship and the interest of my husband being around, we are around together all the time. Ẹ ṣá mọ̀. And I like him. The first time he told you, how did you feel? Bóyá tó bá yẹ pé mi wá ṣe entertainment o tí àwa sábà máa ń ríra wa later o I don't know mi mọ nǹkan tó wà ní mind tiwọn but ìyẹn kàn jẹ́ avenue fún wa láti ra but àti mọ́ra. We were free with each other because we have known before. After how many years? We worked together for about 8 years. Traveled together. By the time we were traveling to England together, working together, àwọn ti mọ̀. Nígbà yẹn àwọn ti wá mọ̀ pé ìyàwó mi lọ́mọ yìí èmi lèmi ò tẹ́ mọ̀ èmi tí wọ́n fẹ́ èmi ò mọ̀ she understand so wá kú bí so it was I just believe it was meant to be and it was a relationship of no touch. So and I was riding yes I was running up at the other no touch. tó bá wá di alẹ́ Thursday ẹ pàdé wa ní Oriyomi Unfiltered Rem ní channel wa tó wà lórí YouTube kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa bá wa kálọ ní gbogbo alẹ́ ọjọ́ Thursday Oriyomi Unfiltered Rem àrà kì í tán nílé alára. gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. ẹ fún mi later ọkùnrin kan tí wọ́n ń wá tí wọn ò rí tí wọ́n wá bíi pé àwọn ò rí ni tá a bá wọn kéde a sì padà ti rí i pé ọkùnrin ń tiẹ̀ àsọlọ rọ́ọ̀bù ni wọ́n ti pa wọ́n ti dáná sun ọlọ́jalè ni ìyàwó ẹ̀ tó sì náà ń wá náà mọ̀ pé iṣẹ́ olè lọ́kọ òun ṣe òun náà sì máa pààyàn bíbélì sì sọ pé ẹni tí ó bá fi dà pààyàn bí ìdà láàfin pa òun náà sáà ti kọ́ òròrí ọ̀rọ̀ tẹ̀tẹ̀. àti ìparí torí solution èmi mú solution kan wá àwọn mú solution kan wá. kí ni solution ti. solution tèmi ni pé instead òfin tán ṣe yìí kán dá òfin yẹn padà báyìí. ìpẹ́nikẹ́ni nínú àwọn tí ò bá wà responsible sí constituency ẹ̀ kán wá gbé penalty lé lórí ìlú aráàlú ó dùn tó bá fi yàn jófin láti lọ dìbò nínú wọn. wọ́n lè sọ fún gbogbo àwọn tí ó bá fẹ́ dìbò gbogbo ọmọ wọn gbọ́dọ̀ wà lé láti wá dìbò. wọ́n kò lọ skul lọ́wọ́ lóyìnbó. skul wo náà lọ lóyìnbó. wọ́n máa ráàyè wá skul ní ọba wọlé tí wọ́n búra fún ọ wọ́n máa ráàyè wá ń jọ náà gbogbo àwọn tó dìbò wà ní oòrùn wọ́n wà kó àwọn sábẹ́ kínní wọ́n tún wá ọmọ gómìnà ọmọ ààrẹ ọmọ gbogbo ọmọ pátápátá etí wa ti mọ wa àwọn náà kan ṣàwọn mẹ́wọ̀n àbí bọ́ọ̀ ló ti ní káwá dìbò tí wò sì ní dìbò so but I think it's very strategic. òfin yẹn is very strategic. wọ́n níbi tán lọ. tá a bá tẹ̀ ní ẹ̀kọ́. it's very strategic. wọ́n fẹ́ mú dandan gbọ́dọ̀ tẹ̀lé wọn but wọ́n fẹ́ enforce a kind of a law tó máa dẹ́rù bà àwọn èèyàn tí wọ́n fi jáde whether they like it or not. so ó wà strategic kan. but òdìgbà tí wọ́n bá so àwápilẹ̀ ẹ̀ encourage àwọn èèyàn láti jáde tẹ́lẹ̀. mọ̀ gbọ́ wọ́n fẹ́ fòfin báàkì ìbò mọ̀ gbọ́ 2027 that we are looking at now. ṣé ń gbọ́. táwa rògbò jìnnà. àwọn táwọn gọ́ọ̀mẹ̀ntì mọ ibi tẹ́ ti gbọ́dọ̀ fẹ́ rí bò láti kàńtà àbò ń bẹ́ tó bọ̀ ń bọ̀ láti bò mí. wọ́n sì mọ̀ pé ìjọba parí inú oṣù yìí. campaign ó bẹ̀rẹ̀.
ẹ ṣe o 29 kan ọdún the méjì last wọ́n fi ń kini ṣe. yẹn okay the last two àwọn fi campaign. wọ́n fi ọdún méjì tó kú campaign. but I think they should just. ṣùgbọ́n àdéhùn ọdún mẹ́rin wọ́n ní fún wa. ni wọ́n ní ẹ̀wọ̀n kúrò náà bẹ̀ wọ́n dúró síbẹ̀ náà. I think they should search their conscience very well before kan tó jókòó kan máa make decisions on behalf of the people. mi ìmọ̀ bóyá the wọ́n people gbórúkọ that is impoverished, the people that you have turned to beggars. A lot of people are beggars in their own homes. Beggars on social media ò níye. ìyẹn ti pọ̀ jù báyìí. So what are we now talking about? And these are people that pay them for 5,000. You made them to vote. So you are coercing us into voting, and which is even against the rule of God. Olódì sófin Ọlọ́run. So nígbà tẹ́ bá dẹ̀ mú. òfin Ọlọ́run ni. àwọn eléyìí sẹ́ẹ̀tọ́ ẹlòmíì ọmọ pààyàn kó tó lè wọlé ẹlòmíì aburú mọ̀ pọ̀ lọ́wọ́ ẹ̀ kó tó wọlé ẹ̀rọ létí òfin Ọlọ́run ọ̀rọ̀ tí òfin Ọlọ́run gbà tí èdè bẹ̀. ẹni tó bá tiẹ̀ wà débẹ̀ tán ṣé ń gbọ́ ẹ̀ pé ńgbà tí ń campaign fún wa Ọlọ́run ní fi ń campaign. rárá o Ọlọ́run ní fi ń campaign. orí ahọ́n nìyẹn wà tó ń lò orí ahọ́n ni. òde kún wọn sẹ́ńtọ́ pààyàn torí pé yóò dé pò ní wá ń dákọ̀ Ọlọ́run. Ọlọ́run ní fi ń campaign ní káwọn náà fi gbọ́dọ̀ gbọ́n nìyẹn. They are very deceptive. Very deceptive. You understand? Very deceptive, and a country whereby the deception becomes the order of the day. Kò lè sí development kankan. Ipò téèyàn fi ẹ̀tàn dé sí ẹ̀tàn kọ́ ni ó fi lò ní. bẹ́ẹ̀ni. ẹ̀tàn náà ni ó fi lò. fẹ́ẹ̀ bá parọ́ dípò. but ẹ̀tàn náà ni ó wàá pa o. ẹ̀tàn náà ni ó pa ní ọ̀rọ̀ lé mọ́. àwọn ọmọ oní UTME wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ ẹ̀sáàmù wọn padà lónìí rẹ́ẹ̀pù sì láwọn ó probe poor performance UTME wọ́n láwọn ó probe wọn but mo fẹ́ bèèrè nǹkan kan pa probe yẹn o ṣé ní wọ́n bá fẹ́ probe ṣé wọ́n náwó fún probe. àwọn náà wọ́n á náwó. àwọn ara facet function náà ni. now èmi àti nǹkan kan ò lè lọ́nà òṣèlú kówó mọ́ ti lẹ́yìn. èmi àti yín jókòó lórí dining table àwa ní àwo onídẹ kan bẹ̀ àwo onídẹ yẹn wá jábọ́ ó fọ́ ṣùgbọ́n èmi àti yín kú òǹbẹ nígbà tí wọ́n débẹ̀ ẹnìkan wá ní ta ló fọ́ àwo onídẹ yìí mo wá nawọ́ ẹ foríjìn mi ọwọ́ mi ló ti fọ́ ẹni wọ́n wá sọ pé a ṣèwádìí bí àwo onídẹ yẹn ṣe fọ́. Yes. Kí ni ìwádìí tó kù tẹ̀ tún fẹ́ ṣe. ìwádìí wa kò dédé fọ bóyá ìwádìí tún yàtọ̀. bóyá ìwádìí deliberately ti lulẹ̀ yìí. ìwádìí lè fi yàtọ̀ ní pé kí ló tún dé táwọn ọmọ gangan fẹ́ẹ̀lì. gbogbo yẹn tán fi ń fẹ́ẹ̀lì ó pọ̀. ṣe àìpé kìíní 1.5 million ó pọ̀. ṣé wọn è fẹ́ẹ̀lì tẹ́lẹ̀ náà ni. àbọ̀ ilé percentage ti kó ti lágbára. eléyìí pọ̀ àmọ́ pé technology error wà nbẹ àmọ́ pé olóyèdè sunkún àmọ́ pé sunkún lórí ìkíní àmọ́ pé ó lè jẹ́ sabotage but at the same time there are other underlying factors tó ẹ ká mọ̀. tí wọ́n ti gbé jáde o. àgbà tí o ṣe àwọn sáyẹn lady mo rò pé fẹ́ pé olórí. Alaji àwọn ọmọ tó ń ṣe primary school kìíní school living certificate. àwọn òbí wọn ń tẹ̀lé wọn lọ láti lọ jẹ́ kán ràn wọ́n lọ́wọ́ wọ́n ń sanwó fáwọn teachers wọ́n ń tẹ̀lé wọn lọ bí exams. primary school living certificate. wow. àwọn inú máa wọ secondary school tó máa lọ sí special classes. and centers tó tún máa bá wọn ṣe WAEC. àwọn ọmọ ìlú máa mú distinctions jáde ní WAEC. tó pé wọ́n bá wọn kọ́ wọ́n bá wọn ṣe gbogbo ẹ̀ ní. àwọn teachers ló bá wọn ṣe invigilator wọ́n ti fún lówó wọ́n ti lọ mẹ́mu lábẹ́ igi. So teachers are perpetrating evil, a lot of evil. ẹ tó bá fẹ́ já mi nú àwọn yìí jẹ́ tí school yẹn kan jáde even no schools. You understand? Now the so-called parents that way they help their children to pay for people who help them to write exams. Now if the magnitude, the number of such students that pass exceedingly, our normal student normally average student wọ́n wà at disadvantage because when they see a lot of people having 90 cut off points so they will be disadvantaged. Normal students will be disadvantaged. Normal students tán kàwé tí wọ́n dáná sun orí tán ṣe gbogbo ẹ̀ they will be disadvantaged because we have fraudulent people
And like I used to say, Nigeria is structured on a corrupt enterprise. Now, wọ́n gbé pàǹpà ní primary school. Wọ́n gbé pàǹpà ní secondary school. Wọ́n gbé pàǹpà wọ jamb. Ẹ tí gbọ́tán ní bàbá ló ń bọ̀ mọ́ ṣe jamb. Ó burú débi pé jamb candidate kan tójú ń dùn ó sì tún wá ẹlòmíì tójú ń dùn láti wá impersonate láti wá bá ṣe. So we're not looking at a kind of a people that are very, very corrupt, and we are looking at a system that is also very, very corrupt, ineffective. Into Fati Jambu, we said it yesterday. Tima yefi so kompe nkan meji ni. I don't care for my life. That's the kind of people leadership that we want. That will put his feet down. That will when a government comes in a democracy like this, the first thing is where executive powers nilo recklessly declare state of emergencies on certain areas. And by the time they ban probe, ẹ jẹ́ káwọn èèyàn mọ reason pé lágbájá ò lè ní in tó ṣe rẹ̀ àwọn èèyàn mọ̀ pé jalè tó tọ́ ni. Tẹ́yìn tó bá dẹ̀ sọ pé àjọjà ni olóò sọ pé kí náà sọ pé àjọjà ni kàn investigate náà bóyá àjọjà ni. If people are telling me I am not qualified to be where I am, and I know I am not qualified láti wà níbi tí mo wà. Now ẹ̀yin dẹ̀ ní ẹ wá ṣe tí ọ̀dà. Are you get what I'm saying now? What right do I have láti sọ pé intention yẹn ò dá wọ́n sọ fún yín pé but ìwọ náà o qualify láti wà bẹ́ẹ̀ náà. ó ní bó ṣe débẹ̀ yẹn ìwọ náà dẹ́ mọ̀. And so you must come to equity ni must come with clear hands. So we have an entity that is structured on corruption. Jambu ní sè bẹ́ẹ̀ tí ń kígbe ní sè even in the university. Family in the university a rí pé mo kígbe wọ́n ra certificate. Sá. Bẹ́ẹ̀ ni. Ládùúgbò wàhálà táwa ń ṣe. Wọ́n ra certificate. Some people even don't even attend lectures. Wọ́n dẹ̀ graduate at the end of the day. Ṣé tó gbé Abia state rí ni? Abia ni kankan ó pọ̀ láti. Oníṣẹ́ gbé bẹ̀ rí ni. Ní òkè ni mo àyà mo gbé Abia ni. Ẹbẹ̀ náà ló wà. So what are we now talking? And these are the people tẹ́ máa contest lọ́jọ́ iwájú. These are the people tí wọ́n ríṣẹ́ báńkì tẹ́ wá níwọ̀n ní corrupt. These are the people tí wọ́n ríṣẹ́ ministry tẹ́ wá ló lè kọ́ wọ́n lọ́jà. Because they have the certificate and Nigeria certificate la ń wò ká tó fún yẹn ṣẹ́. Bàbá. Lọ́wọ́lọ́wọ́ báyìí secondary school wọ́n ṣe exam lọ́wọ́ wọ́n ṣe WAEC lọ́wọ́. No WAEC ibẹ̀ gan mo ti fẹ́ mọ̀rọ̀. Àbí NECO náà ṣe lọ́wọ́ ni. Wọ́n ti bẹ̀rẹ̀ WAEC báyìí. Owó logistic ní láwọn ń gbà tí ń tó parí iṣẹ́. Logistic wọ́n ṣe báyìí. Logistic náà mo bá sọ̀rọ̀ lórí logistic o ṣé rí UTM yìí kò yẹ kí wọ́n sáré fix date fún. Wọ́n ṣe WAEC lọ́wọ́ fún example nínú punch ni ọmọ kan ní WAEC exam lẹ́nìí wọ́n dẹ̀ ti fi sẹ́ńtẹ̀ ṣe kò tó máa kọ jambu lónìí onídẹ̀ jambu bẹ̀rẹ̀ mi ò mọ nǹkan tó kàn professor Olóyèdè lójú ó wà ní pépà òní why should that be ẹ bá dúró kẹwàá àlàfo tí wọ́n bá parí WAEC wọ́n máa fi a week or 2 weeks sílẹ̀ kan tó bẹ̀rẹ̀ NECO àárín yẹn ló yẹ ká ti wọlé. mi ò láìka ti fẹ́ mi sọ ọpọlọ rẹ rè wọ́n ti kó rọ́ọ̀ṣì fọpọlọ ẹ. okay. ọpọlọ ẹ ti sọkún. ìtẹ̀kùtẹ̀ lèmi yóò wá tẹ̀ jáde nù. ọpọlọ ẹ ti wà stress. yóò mọ̀ sí jẹ́ bí ATM ọ̀rẹ́ mi ìtẹ̀kùtẹ̀ ní tẹ̀. náà ìyẹn nínú ìwọ mo bá wí o ìwọ mo bá wí o ìyẹn nínú. ó mọ rọ́ọ̀ṣì kan ni. bóyá ìgbàgbọ́ ni pé tó bá parí WAEC tán ló tó gbọ́dọ̀ ṣe jamb. no wọ́n kọ síbẹ̀ pẹ́ lè lọ. wọ́n sọ náà wípé WAEC dẹ̀ fẹ́ cooperate pẹ̀lú wọn pé wọ́n fẹ́. wọ́n ṣe meeting yẹn òye mi òní ẹ̀ máa ṣe exam àwọn ọmọdé níbí bá lónìí. but n ta sọ tó pé jẹta aláṣẹ sọ tẹ ẹ lè sáré gbé sáwọn yunifásitì nkẹjú ni àìmọye àwọn tí wọ́n ṣe exam tí wọ́n pass UTM kankan tẹpádùn bíi méjì wọ́n lò lẹ́ka. another thing lórí UTM kẹsẹ̀ o another lórí UTM doctor ìlú wa doctor kan tó wà lóyún. wọ́n ti jọ ẹyọ kan lọ doctor sọ kínní kan lórí platform tí mo dá ẹjọ ọmọ tó méjì lórí wa wọ́n ṣe tán 1979 the first medical doctor 1979 ìjọ tẹ̀lé àti ẹjọ lọ lé àdójú bẹ́ẹ̀ lọ wọ́n ṣe máa kàn án ní. ẹ bá nọ́ọ̀sì lẹ kọ́tì ẹ̀ tó pé doctor ní kíní clinic tó wà ní ọwọ́ sàlẹ̀ báyìí sẹ́yìn ní fẹ́mi sẹ́ pé bọ̀rọ̀nẹ́sìrù nù olóògùn dọ́kítọ̀ àṣẹ nọ́ọ̀sì ni. nọ́ọ̀sì náà máa ń pè dọ́kítọ̀ ọ̀gbìn yẹn. ó ní bọ̀rọ̀nẹ́sìrù nù. àwọn náà wà wọ sọ fún fún. dọ́kítọ̀ sọ̀kan tí mo láì tán ṣíà lórí platform ọmọ tó mẹ́kì ẹgẹ́tẹ̀ sí tí ìdẹ̀sí pé tẹ̀lé lọ tó ṣiṣẹ́ yẹn fúnra rẹ̀ ẹgẹ́tẹ̀ kò yẹ kó wá débi level wípé
ọmọ wa mọ̀ gba bí 128 níjà mo dẹ̀ fẹ́ reasons lè wà mo fẹ́ sọ reason fún yín ọmọ kan wọ́n sọ̀rọ̀ ẹ̀ nínú paper the guy made about 7 or either 7B or 7A ó wá gba 135. àmọ́ pé àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ nígbà exam. máa gbọ́ṣẹ́ tí orí ti dáàbò náà ṣùgbọ́n káípẹ́ ńgbà tá a jọ ń ṣe nǹkan kan náà nítorí everybody pé. tó normal tó ní normal Nigeria. tó tí mẹ́tẹ́ bá jọ jókòó fún dáàbò ní different question la answer so wọ́n dẹ̀ fẹ́ judge orí wa tó pé. which is wrong. ó wrong. gbọ́ mi. ó yé mi. so but ọmọ mi máa gbọ́ in those days gbogbo ọmọ tó bá ti pass ní WAEC tó mú bí a kankan ó máa bó jábù ẹ̀ sáré. àti bó kì í lé kò ń lé tó ló mọ̀wé nìyẹn eléyìí mo á mú ẹ mẹ́fà ò ti nígbà pé o mọ̀wé báyìí ló wà mọ̀ pé miracle center wà ní WAEC so tó ìbá ṣe pé miracle center ló ti lọ mú wa. miracle center special center. Èkìtì náà ti lo miracle ibi ní special Ọ̀yọ́ lẹ́nu lo special àwọn Èkìtì miracle náà wọ́n we are number 7 now. Also fraudulent center. We are number 3 tẹ́ bá jẹ́ 7 go and check we are number 3. pẹ̀lú miracle center. pẹ̀lú fraudulent center. This is shameful. ó bàdó fraudulent center. ó bàdó. ṣé tọ̀sùn àbí gbogbo ẹ̀. gbogbo àdó. ẹ wá sọ̀rọ̀ kan tí mo like tí ẹ bá rí executive the number 1 citizen of a state tó bá sọ fún mi pé òun padà lọ sí university nígbà tó jókòó as governor tó lóun fẹ́ lọ kàwé ẹ̀yìn kí ni research ẹ̀ jẹ́ ẹ̀ka ìpè mi lẹ́tọ́ra èmi tó ń bí sí ìwọ wá ní gọ́fúnà ẹ̀ka tó wá sí state university ilé jẹ́ senator first class ẹ̀rọ bá yẹ jẹ́ ẹ̀dí dúró ẹ̀dùn senate president first class ìsọ̀rọ̀ ẹ̀gbọ́n ọ̀lẹ̀ tí mo ní ẹ̀ẹ́dẹ́ni wọ́n làwọn ò ní lò. àbí rẹ́pù ni ọwọ́ sáré wá yunifásitì tó ọ̀rọ̀ ẹ̀ dọ́kọ̀ ọ̀rà ni ọ̀rà ẹ̀ mo lọ kálọ̀ ni ọ̀rà ni ọ̀rà sàtìlẹ́tì ni. ọ̀rà ni mo lọ kálọ̀ ni ewo làbúrò sọ kọ́ọ̀sì tẹ̀sí. tí mo lọ sí nìyẹn mo lọ kálọ̀ ni ṣe bẹ́ẹ̀ ẹ ti rí mi. mo rí ọ. anyway àwọn náà wọ́n mọ yunifásitì náà lè lọ ìyẹn gbọ́dọ̀ gbèrú ẹ̀ wá sí University of Ibadan. University of Ibadan wọn wá bẹ́ẹ̀ ni. bàbá University of Ibadan yàtọ̀. bọ́ọ̀lù ẹ̀ bẹ́ẹ̀ ọmọ ní tọ̀dọ̀ tí a. sẹ́ni university ni. bàbá ó yàtọ̀ sọmọtì tó lẹ̀ bẹ́ẹ̀ o. wọ́n fi University of Ibadan tó bá gbé wọ́n àrán yà ń bẹ̀rẹ̀. tó bá ń gbé kinní bọ̀ láti Kaduna tó gbé kinní bọ̀ ẹ̀rú ló jẹ̀bi o. ìdájẹ́ ti sábà. bá nìkan kinní ni ó jẹ̀bi o. bàbá máa ṣeré pa o. no yóò jẹ́ bàbá máa fi ṣeré o. ọ̀rẹ́ parí ẹ̀kọ́ sí bẹ́ẹ̀. ẹ̀kọ́ sí. parí ẹ̀kọ́ sí bẹ́ẹ̀. ẹ̀kọ́ sí bẹ́ẹ̀. bàtà àtẹnà UK yé. lọ́dọ̀ sí. mo là lọ UK. ọlọ UK náà ti gbé fẹ́ kí wá. kìnìún kan ń ṣe ọkùnrin. mẹ́wàá ń ṣe. kìnìún kan ń ṣe ọkùnrin. ọlọ UK kí ló lọ ṣe UK. mo lọ gbá bọ́ọ̀lù ní Ronaldo ìwà aráyè wá gbogbo ìráyè wá. ok bó ṣe drop out nìyẹn. ìmìlẹ̀ kú bá ìsáráyè wá. ẹ dákun ẹ nìyẹn náà. ta ni ẹ. ẹ tẹ́ ń tọ́ ara ti. tó nara pa. ẹ fẹ́ júwe àwọn èèyàn ti mọ̀ yín bẹ́ẹ̀ ṣe ń ṣe wọ́n ti mọ̀ pé. inú tájú ọ̀jì ni. tájú ọ̀jì lẹ́nu yẹn. ẹ dákun sọ kọ̀ mí jẹ́. nítorí ta ló ra sàtífíkẹ́tì tàbí tó súnmọ́ sàtífíkẹ́tì tàbí tó ráyè wà kíláàsì tó ṣàjáde tó graduate. gíráfù ni ẹ fẹ́ mú mi lọ. wọ́n ní Gandola went to University of Ibadan. yá ibẹ̀ ló ti ṣe tán. Yes now. wọ́n tó tiẹ̀ parí mẹ́pọ̀ ibẹ̀ ni Jubril Aminu gbogbo wọn tó lọ bẹ̀yẹn náà olórí pípé. ok ẹ máa bọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fún àwọn tí wọ́n jẹ́ victim níbi explosion tó ṣẹlẹ̀ ní Bódìjà ní Àdèyí ní Bódìjà wọ́n ti fún wọn ní owó wọ́n ti kọ́ bọ owó yẹn ṣe èlò owó yẹn náà. ẹjọ ọ̀rọ̀ yẹn pèsè. wọ́n ti kọ́wọ́ bọ̀ wé owó yẹn wọ́n ti size wọ́n kọ́wọ́ bọ̀ owó yẹn wọ́n ti size sí owó yẹn pé kán fún wọn ìjọba ti kọ́wọ́ bọ̀ wé. wá ẹ bá fẹ́ sọ̀rọ̀ gidi mọ́mọ́ rẹ́rìn àbùsí. èyí tí ò bá yé mi. ó kù 5 minutes ẹ parí ètò.
ó fọ̀rọ̀ balẹ̀ ni. ìjọba ti kọ́wọ́ bọ̀wé. wọ́n ṣé wò gbọ́ ìtàn kan ẹ kà jèrè. ìjọba ti kọ́wọ́ bọ̀wé. ìtumọ̀ ẹ̀ ni wípé wọ́n ti kọ́wọ́ bọ̀. wọ́n sign. pé kí wọ́n fún wọn ní owó yẹn. èkejì nìyẹn. 4 point is it not 4 point. ta ló mọ iye ẹ̀kọ́ tẹ̀ fún wa 4 point something billion. àwọn yẹn pọ̀. 4 point something billion ni. àwọn ilé kan míì wà tó yẹ pé tẹ bá wo tán rí bọ́bẹ̀ gan-an. 4 point something billion ni. now ètò tún wá jáde láàárọ̀ yìí. àárín mélòó ni wọ́n ti. ìròyìn tó tún wá jáde láàárọ̀ yìí sọ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ government will deliver circular road 2027. ṣé gbogbo rẹ̀. wọ́n ní we deliver circular road tó ń ṣe gbogbo rẹ̀. 2027. ṣé wọ́n sọ half circular road àbí wọ́n sọ middle circular road. ó débẹ̀ kò ríṣẹ́ tó ń lọ tó rí ọ̀nà kìíní orí ibò àwọn iṣẹ́ yẹn bó ti ń lọ. kìíní dark glass. orí ọ̀sẹ̀ ń gé orí gbogbo rẹ̀ náà. àwọn circular road sáwọn náà ti gbowó wọn tán bá sì fún wọn lówó èló ni wọ́n fún wọn. wọn lè sọ ìtàn fún kálukú náà. àwọn no ebi àwọn náà wọn kó bẹ́ẹ̀ ṣe kó papọ̀ bẹ́ẹ̀ ṣe kó papọ̀. tó tà lẹ́ sọ. àwọn ará Bódìjà at something billion. kí ni population wọn 4 point something billion ni àwọn circular road kí ni population wọn. èló ni gọ́ọ̀mẹ̀ntì gbé jáde. èló ni gọ́ọ̀mẹ̀ntì gbé fún. Bódìjà agbóhùn shopping complex kan ní àgbéwò lẹ́ sọ. no ọ̀tọ̀ ní ká gbowó. Bódìjà explosion tí láti olóró ti gbúgbà mù. mo rò pé agbóhùn shopping complex táwọn kan tún retí owó tó ń gbowó. ìyẹn ti ṣẹlẹ̀ àdó olóró tó gbúgbà mù. jẹ́sẹ̀ báwọn yẹn ti kọ́lọ́ ṣàánú wọn. ẹ ṣe mọ̀ pé àwọn taládó olóró ìsúnmọ́ bóyá torí pé bẹ́ẹ̀ súnmọ́ secretariat. wọ́n lè tètè rántí irọ́ o àtún nílò yẹn nìkan. àwọn tó ṣẹlẹ̀ sí. àwọn tó ṣẹlẹ̀ sí ok 4.5 billion. ni wọ́n yà ní máa. 4.5 billion. náà fi máa fún wọn bí. ó tó ilé mélòó. tó wó ń bẹ̀. tí àná kì í ṣòwò lé wọn fẹ́ fún wọn. ó ṣẹlẹ̀ sí bẹ́ẹ̀ yẹn. then tábà wá ní ká wò sá àwọn tí wọ́n ń gbé àdúgbò yẹn business man 4.5 billion they are culpable nítorí pé wọ́n mọ̀ pé wọ́n ń gbé aburú yẹn wọ àdúgbò àwọn. wọ́n sì sọ̀rọ̀. wọ́n sì sọ̀rọ̀. wọ́n rí àwọn tó fi di wọ́n rí àwọn agbófinró tó ń tẹ̀lé wọn. tó fi di wọ́n rí pé wọ́n ti legalize wọn. tó fi di disaster sínú ìlú táwọn èèyàn fi kún bẹ̀ number one nìyẹn o tí wọ́n nìyẹn o a sì ti fún wọn ní 4.5 billion owó gbà má bínú. àwọn circular road wọ́n ní ibi tíjọba mú tẹ́lẹ̀ ìjọba ti mú sí i àwọn tíjọba mú sí i tí wọ́n jìn sínú ọ̀fìn yẹn tẹ́lẹ̀ wọ́n ti ń wọlé wọn. àwọn yẹn bí wọ́n ṣe pọ̀ tó ṣé owó tiwọn náà ṣe 4.5 billion ní àbójú bẹ́ẹ̀ lọ torí ròyìn tá a gbọ́ kò tiẹ̀ sọ pé ó súnmọ́ owó òun rárá. now rúra ni gbogbo àwọn ilé tó ṣe now ìjọba ti wá ní àwọn fẹ́ deliver ilé yẹn ní circular road 2027 ṣé àwọn tó fara gbá ṣé wọ́n ti wà compensated àbí torí level tí wọ́n wà láwùjọ tí wọ́n jẹ́ mẹ̀kúnnù ìní ọ̀jẹ̀ kan ní voice táyé òfin mọ̀ bóyá wọ́n ti wà compensated then àwọn tó fún lówó ń bẹ̀ ṣé owó yẹn tán fún wọn yẹn ṣé ó ra blọọkù ẹni tá a wọlé ojúlé mẹ́ta ẹ̀ sọ́kọ́ ojúlé kan padà sáà mọ tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ àbí kí ló dé tí I'm asking question. àwọn náà wà bẹ̀rẹ̀ question. ẹ má bẹ̀rẹ̀ ẹ dáhùn ni o. ṣọ́pọ̀lọpọ̀ àwọn tó wà ń bẹ̀ tí wọ́n bí fún compensation ṣé wọ́n níwèé ilẹ̀. wọ́n ti ní àwọn kan. number one àwọn kan ò ní tí gọ́ọ̀mẹ̀ntì bá fojú àánú wò wọ́n ní láti complain. ok irú wọn yẹn àánú ni wọ́n ní. olójú àánú ni wọ́n nídìí because they did not follow due process. láti get ilẹ̀ tí wọ́n get àánú ni àwọn tí wọ́n wá follow due process. nínú wọn tí eventually tí ọbẹ̀ wọléwọlé tó dọ́dọ̀ wọn yes. What has the government done? Sherry, we cannot get this afitaba lọ ṣe. wọ́n ní 100 million ni wọ́n fún àwọn. sẹ́ni kọ̀ọ̀kan. no wọ́n ní excluded 100 million they spent before. okay maybe on this Bódìjà. okay wọ́n ti kọ́kọ́ fún wọn ní 100 million wọ́n sì wá fẹ́ fún wọn lélẹ̀ ikú. wọ́n tún ayọ̀. mistake lè yẹn sí o. tí kí ni ọ̀sẹ̀ rẹ̀. no pé tó lè ọ̀nà òkàlẹ̀ síbẹ̀ ni.
ìròyìn kọ́ ní kọ́lé bẹ̀ wọ́n. ebi ètò àwọn akọ́ tí wọ́n dà wó. ṣé tó bá kó bẹ̀ tó wá dà kí kìíní wò lórí. àbí àjọ kan rẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ lórí ọ̀rọ̀ Bódìjà ni. anybody lè ràn lọ́wọ́. àwọn òfin olówó yẹn pọ̀ gan. wọ́n ṣe Sherry, we are only here having this news on a blanket note. àwọn kankan jẹ́ I think we need to invite the commissioner. Victims. No, not only the victims, people that are involved that are in charge of the don't dispense a loan to phone. Sherry, government. èyí àwọn ti circular road. Sherry, government ya di ti gbà mí, and they make a lot of mistakes by not speaking out. Yeah. Especially when you are doing something for the people, and people need accountability. And the only thing to elude the government from all stratas only way they are not accountable to the people. They don't communicate. Kò sí effective communication. They communicate, but that communication is not effective. Kò effective. Tí o bá ti wà effective. Tí o bá ti wà effective, misconceptions ló máa pọ̀, disinformation ló máa pọ̀. So I think wọ́n ti máa ń dákẹ́ jù, and I don't know. Then number two, àwọn tó tún máa ń wọ́n ṣe ń bà mí, they will come like a bully element. Instead kan farabalẹ̀ ṣàlàyé wọ́n lè fẹ́ mọ brown ẹ̀ pàwọn kan hate wọn opposition ni ò ṣe kíní kankan iye tá a bá come and explain to the people, let the people know what you have done. ṣẹ́ni tó jẹ́ support lórí communication pé tán bá lè gbé 4.something billion jáde lórí Bódìjà tó dẹ̀ sọ jáde ó yẹ ká ti sọ tibẹ̀ yẹn náà fún wa pé lórí circular road wọ́n ti sọ iye kan jò ní wọ́n dákọ̀ owó kan jò ní iye tó sọ yẹn ṣé àtàwọn yẹn bá rán ọba ti sọ iye tó sọ yẹn so wà commensurate pẹ̀lú. àwọn tó dẹ̀ mọ̀ àwọn tó ti gbà lè fẹ́ pè wọlé o. àmọ́ àwọn tó ti gbà lè fẹ́ pè wọlé àwọn kan tún sọ pé anyway I mean fẹ́ sọ yẹn. no ẹ jẹ́ sọ wọ́n ní pé ní kò ṣe pé wọ́n sọ ẹ jẹ́ wo nǹkan tó wọ́n sọ pé pàtí olùmọ̀jò tọrọ olùmọ̀jò tọrọ. no ẹ ti ọ̀nà. tí n bá lọ sọ pé wọ́n làwọn yẹn ti gbowó tán tán rẹ̀ ti gbowó tán bó wọ́n ṣe fíìl àbí tí mo sọ pé wọ́n ní wọ́n fún wọn lówó tán dẹ̀ fún wọn lówó wọ́n ṣe fíìl. lórí nǹkan tí wọ́n sọ náà nìyẹn pé wọ́n ní wọ́n gbowó. wọ́n ní wọ́n pé ọ̀rọ̀ bí apalọ̀ ni mo sọ̀rọ̀ orí rédíò. exactly ṣùgbọ́n àwọn ni wọ́n wá pé wọlé gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ́sẹ̀. kí á ní wọ́n pé kábàlẹ̀ sọ bí apalọ̀ eléyìí wọ́n ní wọ́n pé yìí o. wọ́n wá identify tó bá jẹ́ bí apalọ̀ nu méjèèjì pé àti gbowó àti gbowó. bí kíni sìn kí n sọ pé wọ́n ní wọ́n sọ pé Fẹ́mi. pé mo kọ́ lé Bódìjà. ẹ̀yin gẹ̀ tí nìjẹ́ wọ́n pè é wọ́n ní wọ́n pè ní lóòótọ́. irọ́ wa kọ́ tiẹ̀. The payment to those that was affected by the explosion and those of the circular roads have shown that there is wide margin between the rich and the poor. ẹ ṣe pé tí kò sí bí o èmi bẹ́ẹ̀ ṣe gbé yẹn tẹ́ ń gbé bọ́ bó ti yẹ. ẹ jẹ́ ká sọ tọrọ. ẹ jẹ́ kí a sọ ara wa o. ìyàtọ̀ àgápù wa ẹ jẹ́ ká sọ tọrọ. ẹ jẹ́ kí a dágbére o. létí ká tó dágbére arákùnrin kan wà tí mo fẹ́ kí gbàdé wọn wọ́n máa ń wo ẹ máa tó ṣẹlẹ̀ wọ́n máa ń wò wá lórí bíi nígbà kan ojú wọn wá lọ so all of a sudden wọ́n ní àwọn ọmọ bọ́ọ̀lù ṣe ṣe ojú wọn wá padà wọ́n ní so wọ́n ní kì í ṣe pé bóyá àwọn ń gbọ́ wa mọ́ ń sìn àwọn ń wò wá wọ́n ní wá ní bàdé wọn orúkọ wọn ni Alhaji Abiodun Ismail láti Ìbàdàn North Local Government. ọmọdún wèé ní bàdé wọn ọmọdún kìíní èmi ò rántí béèrè bóyá béèrè lọ wọn báyìí wọ́n sọ̀pọ̀ ọdún láyé àmín lágbára Ọlọ́run ojú tó lọ́n dẹ̀ ti dá padà yẹn kò ní tó ibẹ̀ yẹn mọ́ jẹ́gẹ́tẹ̀ Alhaji Ismail Abiodun ní lórúkọ wọn Ọlọ́run á jẹ́ kí wọ́n sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé wọ́n ní kí n jọ ipe situation àwọn ní pé inú àwọn dùn pé àwọn tí ń rí wa wò dáadáa nísìn. àwọn máa wò yín báyìí. wọ́n wò wá bá a ṣe sọ̀rọ̀. láti mọ̀ pé parí dáadáa. ẹ̀yin lẹ́wà dúpẹ́ lọ ẹ̀wà fún bàdé. èmi ti ní fọ̀rọ̀ sí nbí àti lẹ́nu yín lágbàáyé lóbi ti gbó. wọ́n ní circular road 254 million. sẹ́ni kọ̀ọ̀kan. gbogbo wọn. ilé yẹn ní ọ̀pọ̀ náà. bóyá batch by batch ni batch by batch ni. ṣé batch by batch lè ní. ẹ mọ tí o fi jẹ batch by batch. ọkọ lóyún ò tí ì gbowó ẹ̀dà ò tí ì gbowó ṣé gbogbo wọn ni wọ́n wọlé wọn lọ rí. èmi náà ò tí ì gbowó. ó kẹ́yìn náà ni. ó kẹ́mi náà lólógún ẹrú. kọ́ wọn lè fún yín lówó. ó kàn mí lólógún ẹrú. wọn ní fún yín lówó. ọkàn ẹ̀dà ní. ṣé ẹ̀dà kírun. ẹ̀dà kírun. wọn rántí ẹ̀ lágbára Ọlọ́run ó dẹ̀ kan kó lóyún náà wọn àti ìgbowó so batch by batch ni. ẹni 250. èmi náà sì mọ̀ pé ètí ìgbà tèmi. èmi sì mọ̀ pé kò sí kẹ́ ẹ má wulẹ̀ retí nǹkankan ẹ ti gẹ́tì. what do you mean by kí n má retí. wọ́n bọ̀ wọ́n ṣe fún mi lówó. àbọ̀ wọ́n ṣe ní fún mi lówó. ẹgbẹ́ yìí náà lẹ gbọ́ ní ìsìn. pé ìbọ̀kùnrin kan kàn kankan síbẹ̀ jẹ́ ká jáde. láàrin olówó. ó lè wó wá lè mọ̀ tó ti àwọn olówó ni àwọn amẹ̀kúnnù náà. mo fẹ́ wá bíi 30,000 wà náà sí òkò lórí ẹ̀. ẹ já lọ lé. ẹ tí kí arákùnrin tí wọ́n máa ń rò wáyé
arákùnrin tó ń wò wá mo kì í ẹkú ọjọ́ òbí yóò sì dára fún yín. Alhaji mo pé Alhaji Abiodun Ismail Ibadan North local government àwọn tó fi pámú yẹn dìbò lórí. tẹ̀sí mi nítorí ọ̀nà. mo tó gbé sí mi ní ayé ó ní ṣé ẹ̀rí tó gbé sí mi ní kò tó ní mọ́ kájáde ni. ẹ dágbére látọ̀dọ̀ mi bẹ́ẹ̀ ni comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ní orúkọ mi. Ṣẹ́gun Ògúnbáyé. Oriyomi Hamzat lórúkọ mi ẹ ṣe tẹ̀ ń gbọ́ ẹ já pàdé lálẹ́ lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ nígbà tẹ́ pàdé àfáàrẹ́ Ṣẹ́gun àti àwọn ikọ̀ rẹ̀ báyìí lórí ètò pàtàkì tí wọ́n máa ṣe ní gbogbo ọjọ́ Friday ẹ ṣeun o. Esther, I can